Ebúdọlá ní mọ́tà Abísọ́lá ọmọ Elégùṣì máa gbọ́ ọmọ ọba Yẹkínì Elégùṣì Kúṣẹ́là lẹ́ẹ̀kejì máa gbọ́ wìrìwìrì lẹ́nu mi ṣebí bàbá rẹ lọmọ ọlọ́fẹ́ àkọ́kọ́ tó kọ́ gbadé létí ọ̀sà. Ebúdọlá alówó ńlé nìyàn ọmọ bú owó alówó lódù bí ìyèrè nìyàn ọmọ ọlá pẹ̀lẹ́ òjàre ní mọ́tà àti pínísì ló ti gbórí ọ̀la wáyé. Ẹ ò bá jẹ́ ń kí ẹ délé bàbá rẹ ọmọ wọn lẹ́gbẹ̀rẹ̀ ní kàtẹ́ ọmọ Elégùṣì máa gbọ́ wìrìwìrì lẹ́nu mi mo máa bẹ́ ẹ délé bàbá tó bí ọlọ́mọ ẹ̀yin lọ́mọ ìrókò làwẹ̀ ọmọ ọlọ́fẹ́ ajáyè ọmọ ìsán arẹwà ìjò ọmọ ẹlẹ́gbà mẹ́ta lópòpó ọmọ ọ̀tá mẹ́ta méjì lágbáradán ọ̀kan lérè mi ọmọ èèpò wẹ́rẹ́wẹ́rẹ́ lójúde ìlàsàn wọn kì í fọkọ́rọ́ wọn kì í fàdárò bá òwúrò a ò gbọ́dọ̀ kúrò níbẹ̀ o. Abísọ́lá máa gbọ́ wìrìwìrì lẹ́nu mi ọmọ àfikókò wọn lẹ̀kẹ̀ fóòṣà ọmọ ọ̀pá ńlá tí ń ṣomi kéré ọmọ aṣeun mápẹ̀kàn ọmọ apẹ̀kàn máfòbìnrin jẹ ọmọ akénígbó kẹrù ó bára ọ̀nà ọmọ ẹ̀lúkú mẹ́dẹ́mẹ́dẹ́ ọmọ ọmọlẹ́ àfẹlìjà òṣàmọ ní póríkè ẹsẹ̀. Abísọ́lá máa gbọ́ Ebúdọlá má ìpò sú ọ máa gbọ́ mo máa bá ọ délé ilé bàbá rẹ Yẹkínì. Ṣe bá àbúrò ọba ni ọ́ ọmọ ọba ni ọ́ àbúrò ọba Saheed Elégùṣì Àwórìṣì ni ọ́ ò bá jẹ́ ń bá délé ọlọ́ọ̀fin ilé ọlọ́ọ̀fin ajáyè ẹ̀yin lọmọ arúgbó ọdẹ tí ń fàyàfà ẹ̀yin lọmọ agbẹ̀bí ayé ọmọ agbẹ̀bí ọ̀run ọmọ agbẹ̀bí òmùwẹ̀ ọmọ wájú ọlọ́kọ̀ tí ń sowó ẹ̀yin ọlọ́kọ̀ àṣejìgbàrà lẹ̀kẹ̀ ògèdègèdè ọlọ́kọ̀ àtàn yẹbẹ Abísọ́lá ògèdègèdè ọlọ́kọ̀ àtàn yẹbẹ lójú omi bíran bàbá yín ò ga jùgò bíran ọlọ́fin ò ga jù kùkùté bí wọ́n bá níbọn léwọ́ àgbà ọdẹ ní í ṣe ìran bàbá yín lọ́mọ àdàgbà mádà kan jẹrẹ ọmọ Elégùṣì Abísọ́lá ṣé kì í ṣépè sọ́ra mi kìmí lówó kìmí lọ́lá kìmí róṣù ọmọ oṣù akẹsàn ńlẹ̀ ọmọ ẹni níyàn kókò tí ń mú ju ẹgbẹ́ ṣu lọ ẹ̀yin lọ́mọ àgbò dúdú tí bàbá yín mú wọkọ̀ níjọ́sí ṣe ló tún du funfun nẹ́nẹ́ òní ọkọ̀ dànù lóṣù ọ̀la ọkàn dànù lọ́wọ́dé kí ní dọkọ̀ láàmú lóṣù kí ní dọkọ̀ nù lówódé àṣórí akẹsàn ní dọkọ̀ láàmú káàkiri èyí ti jẹ́ ǹjẹ́ wà lè jórí akẹsàn ní da ọkọ̀ káàkiri wọn kì í gbowó lọ́wọ́ ọmọ oṣù ẹni gbowó lọ́wọ́ ọmọ oṣù ó dọ̀run alákejì ọmọ agbẹ̀bí òmùwẹ̀ ṣó ń gbọ́ Abísọ́lá màmá Israel Adéníyì màmá Felicia Adénìkẹ́ ìrìnwákù kan ó jàre ọmọ ẹgbẹ̀bí ayé ọmọ agbẹ̀bí òmùwẹ̀.